kẹrin nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ oyè o ọmọ àjílù o mẹ́gbọ́n ni wọ́n pè láwọn bàbá rẹ̀ ọmọ mọ́là kí ọmọ èkó pàtàkì o ọmọ olóyè mẹ́ta èyí tó lọ́wọ́lọ́wọ́ tó tún wọ́n fowó ra àtẹ̀yìn nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọmọọba ọmọ oyè o ọmọọba ni a o mo ní mo forí balẹ̀ forí àjọ mo sì wọ́n bá ní mo èké mo sì lọ sí akẹ́kọ̀ọ́ forí pípé alábàbí mẹ́gbọ́n ló bá ọmọ àjílù o ọmọ mọ́là kí ọmọ èkó